orúkọ yín ti jẹ́ bàbá. èmi Bẹ́ẹ̀ ni. Ògúndìrín Ògúndéjọ. Ògúndìrín Ògúndéjọ. Ọdẹ ni yín bàbá. Àtọlẹ̀dọ́lẹ̀ ntàdẹ́n. Ògúndéjọ. Ògúndìrín Ògúndéjọ. Ògúndìran Ògúndéjọ. Ilé wo? Ilé ọlọ́ọ̀dẹ. Ilé ọlọ́ọ̀dẹ. Ìsẹ́yìn. Èèbà. Ta lọ̀gá yín? Ọkọ yín ní sí ọdẹ. Ṣé tọ́jọ́ gba mi ń bí iṣẹ́ ọdẹ? Níbi sí ọdẹ yìí. Lọ́dọ̀ bàbá mi mo ti gbà. Àwọn bàbá mi ò rókò rí, ìgbẹ́ ni wọ́n dé. Ta ló gbébọn fún yín? Ta ló gbébọn lé yín lọ? Abíire. Abíire. Sọ ọ̀gá yín ni? Bàbá tó bàbá mi ní Dábíire. Níjọ́ tẹ́ ẹ kọ́kọ́ yìnbọn tí bọ́ kọ́kọ́ dún lọ́wọ́ yín gbẹ́ra kẹlẹ̀ fi pa. Èṣù ni mo kàn fi pa. Èṣù lẹ kọ́kọ́ pa. Mo kàn pa. Níjọ́ tí bọ́ ọkọ̀ dún lọ́wọ́ yín. Tí bọ́ ọkọ̀ dún lọ́wọ́ mi báyìí èṣù mo kàn pa. Ọ̀dà lẹ́yìn ìgbà tẹ́ wá dọdẹ tán lẹ́yìn náà tí wá dọdẹ gbogbo àwọn ẹran tẹ́ wá pa rìnrìn àjò ògbẹ́ yín lọ́tún lọ́sì mo fẹ́ kẹ́ ẹ sọ fún abáyé. Onẹ́pọ̀. Ọ̀yà ẹ sọ fún alátìlẹ̀. Lẹ́yìn ìgbà mo pèsè orí. Bẹ́ẹ̀ni. Ẹyẹ tí máa ké àparò. Ọmọ kọ́ pàṣíkejì, mo tọ́ pàṣíkejì. Ẹ pàṣíkejì. Nígbà tó yá a lọ ọ̀gbẹ́. Wọ́n bá ní kí n dúró báyìí. Mo ṣáà dúró. Wọ́n ní tí mo bá rí ẹran ní òkè tí n bá ń gbọ́ ìrúkọ ẹran kí n má yìnbọn sí i. Ẹ̀rí ń tẹ́ ẹ fẹ́ yìnbọn sí. Tí n bá rí ìrúkọ kí n má yìnbọn sí ìrúkọ. Kí n rí etí tàbí wo tàbí tó bá lè dé abo kí n rí ara rẹ̀. Tó bá ti dégbẹ́ wọ́n bá ní kí n dúró mo bá dé. Bí ọdẹ ìkànnì bá ń gbọ́ wùyà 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 kí àlè yìí ti ń bọ̀ nígbà tí Ọ̀yọ́ ló di gàlà. Gàlà lélẹ́yìí wọ́n sì ti ń pa á ní tí wọ́n ń lù wá ilé tèmi náà ìráwọ̀ rẹ̀. Èmi náà tọ́ sí. Ọba fẹ̀gbẹ́ lélẹ̀ mbẹ́. Gàlà fẹ̀gbẹ́ lélẹ̀. Ọ̀tàn. Tó ń gbà àrírí ọ̀wà àdé nì. Ẹni tí ọjẹ́ ni tí ó fi mí dé ìwé rí ìsì mọ́nà. Ẹ̀yìn ti pẹ́ran kalẹ̀. Ẹ̀rẹ̀ sì nílẹ̀. Ẹni tó ní kí n dó òun rí. Níbo bàbá yìí wá lọ? Níbo bàbá yìí wá lọ? Bàbá mi ni wá fún mi ládùúkẹ́. Nígbà ó dèbí ẹrẹ ni wọ́n bá agbọ́n kan létí. Agbọ́n. Ẹyọ kan so. Ó ṣe kìíní sí létí báyìí. Ó kọ́lé bẹ́ẹ̀. Ó kọ́lé síbẹ̀. Wọ́n á fò káàkiri yánún. Agbọ́n ni mo bá sí àdó ní. Nígbà wọn ti sọ bí n tì lọ. Mo bá fẹ́ sí ẹran ní gbèrè. Lọ bá sán gírírí tọ̀ ọjọ́ pé bó ti ṣe nìyí. Àṣé bàbá mi ti ń wá mi kí. Wọn ò pè yín ni. Pípé ìrìn ọlọ́mọdé rí ikú. Òun náà ti ń wá mi kí ọ̀tọ̀ níbi tó mi ń ronú ọbí tó lọ ọ̀tọ̀ níbi tí tó ń wá mi sí. Òun lọ. Nígbà mo sá sí ẹran nìkan. Èyí tó wà ń bẹ̀ ní ìsìn ní pé ìmọ̀ àpúnrẹ̀ yìí. Nígbà ìyá mo bá gbọ́ hóṣù rẹ̀ lọ́wọ́. Ṣé ìgbé ọ̀sán ni? Ìgbé ọ̀sán ni. Èmi náà bá dá lóhùn. Lọ́ba dé ní kí ni mo yìí mọ́ sí òun tí ń wá mi kí mi náà. Èmi náà ti dààmú. Wá rí ohun tí mo rí ní ààrẹ rẹ̀ yìí ni. Ó ní ọlọ́mọ ike ló ṣe ó ní máa wá bẹ́ẹ̀. Ó ní kíní tí bàbá ló ń bẹ lọ́wọ́ rẹ̀ nǹkan mo ní mo ti fi rọ́ lérí. Ọba mu bàjú ìṣàkó abákùnrin abárù lọ́wọ́ bùdógbé wa. Àṣà àti ìrí nǹkan. Tí ì rí nǹkan kan. Àṣà àti ìrí nǹkan. Ọ̀tàn. Tó
nígbà tí ó di ọjọ́ kejì a bá tán lọ ìgbẹ́ nígbà tá a tán lọ ìgbẹ́ a tán rí ẹ̀rìn kan wọ́n ń pè nǹkan náà gbà. Kọ̀nàgbà. Ó tóbi díẹ̀ o. Wọ́n gbọ́ yà. Èmi ò sí nígbà tí n sì rí wọ́n ṣàyọ lókèrè nígbọ̀ gẹ̀kú ó tó bá lé màálù mọ́tọ́ fọ́n náà ọtọ́ fẹ̀gbẹ́ lélẹ̀. Nígbà tí lójú àhọ́n sì ni nígbà ọ̀yá ni wọ́n bá ń jáde peku báyìí wọn bá jù báyìí lọ. Tí ń jáde àwọn kí á nù. Àwọn ìwìn. ni wọ́n wà ní. Ẹ̀yìn ti pa kọ́núgbà kalẹ̀. Àti pa kọ́núgbà kalẹ̀ lójú àhọ́n. Kí wọ́n ló dé. Ni wọ́n wà ní yí ipò. Wọ́n ń yí kọ́núgbà ń po. Wọ́n yí ipò. Ẹ gbà mí. Ẹni òun lè wá. Kẹ́lẹ́ léyìí. Ẹni táwọn tí ń wá kí ni wọ́n wá pa yìí. Ṣé àwọn wọn sọ bẹ́ẹ̀? Ṣé Yorùbá wa náà wọ́n sọ? Yorùbá wa ni wọ́n sọ. Náà ni wọ́n pè láláhùn. Ni wọ́n máa pè ní aláhùn. Alákùn. Aláhùn. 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 Alákùn. Aláhùn. Aláhùn. Ẹ̀wọ̀n ọ̀rẹ́ àwọn Fúlàní ni wọ́n máa darin jì. Àwọn ohun yẹn. Àwọn ohun yẹn. Aláhùn. Aláhùn. Fúlàní akẹtẹ̀ ni wọ́n dè pé báyìí. Alákẹ̀tẹ̀. Tó ń gbọ́ ìyá bàbá nìdí ni wọ́n bẹ̀ ń bẹ̀ ó ní kí lọ wá wọn ó lọ́ọ́ fi iná sí wọn ni èyí làwọn eléyìí ni wọ́n lè fi iná sí wọn ẹ̀yìn bá sí wọn nù. Ó ní tó dojú ọdẹ tó dú ọdẹ bá rí ń gbẹ kò gbọ́dọ̀ rò ó lé tó bá rò ní nǹkan bàjẹ́. Bàbá kọ́ bọ ní lóde gbìrà nílẹ̀ dá abákùnrin àlọ́kùnrin ni. Ètò ẹ̀yìn bá ṣe ń kọ́. Ńbẹ̀mẹ́ ìwúlá kún ńgbàgbọ́n bàbá dán wọ́n sá lọ. Wọ́n sá lọ ní. Ńgbọ́ ìyá ó ní wọn ètí ìlọ mo ní ọ̀là gbìyànjú tí a ṣàtẹ̀. Ẹ gbìyànjú tẹ́ ẹ ṣàtàn. Àṣà ṣàtẹ̀ ní síbẹ̀. Àṣà tọ́jú ẹ̀ ní ọjọ́ kẹtàlá tó kù mọ́. Nígbà òbí ọjọ́ kẹta tá à ń lọ àpàdé wọn lónìí. Wọ́n lẹ́rù àwọn tá a kó. Bàbá ní níbo ni ẹ ti kà làwọn ti kẹ́rù yìí. Ẹ ti pa ẹrin àwọn ní Fúlàní ti máa wá màálùú kété wọn bá tọ́ bá sọnù. Aṣákẹrin ìlú lọ ní. Gbà kọ́ lè ká kó lọ ní. Nígbà mo délé ilẹ̀ gbígbó dàbò mi. Ni wọ́n bá lọ pe bàbá tó jẹ́ bàbá mi wá pé ọmọ rẹ tó mú lọ ọ̀gbẹ́ òun náà gbádùn láti gbé ẹ ti dé yìí. Ọlọ́mọ èké ló ṣe ọba mútúràrí kan. Yóò gbádùn. Yóò gbádùn ọba mútúràrí kan ló bá bò fún mi. Bá ṣe nígbà òdìjọ́ kejì abátọ́kọrí ọ̀hún. Tùràrí ló jẹ́ kára yẹn ó yá. Òun ni o. Ṣé gbà ara yín yá tán? Ṣé inú gbò náà ló tún yẹ ká ẹ lọ? Ńbẹ̀ la lọ. Ńbẹ̀ la àá sá fún. Àbá sá fún yọ gbà lọ́wọ́ wa. Nígbà tó dọ̀hún atán pẹ̀fọ̀n kan. Ẹ tún pẹ̀fọ̀n. Ẹ̀fọ̀n. Kírétẹ̀ ń wá wàhálà káàkiri báyìí. Nígbà òsè pèsè bàbá wa ni. Ní bàbá mi roko. Kòrókòrí. Iṣẹ́ ọdẹ náà ni. Mo ń gbọ́ yín. Tó bá di wípé ìgbẹ́ pẹ̀fọ̀n ṣé wàhálà kan ṣẹlẹ̀ ńbẹ̀? Wàhálà kan ṣẹlẹ̀ ńbẹ̀ ilé yìí. Máa ń gbọ́ yín. Tó àtọwọ́ kó àkókò ilé ni àwa ni. Àtọ́ padà lọ. Tó nígbà tá a máa lọ wọ́n ní kí n máa lọ báyìí o kí n máa lọ báyìí o. Nígbà tí màá lọ mo bá dé tukẹ̀. Mo bá yìnbọn ṣẹ́ tu mi. Ní
ọlọ́kàn bá ń de ó ní mo Ilé pẹ́ wo? olúwa rẹ̀ bá ń de ẹni tá a wí àǹtẹ̀lẹ̀ lọ́ bá ń de ó ní mo pẹ́ rí wọn. Ìwé náà ìwé má pọ̀ nù àwọn agbótẹ̀dẹ̀. Bákan náà la rí tẹ rí ìlú tá a wà yìí àwọn náà nílùú lọ́hùn. Àwọn náà wà lọ́hùn. Àwọn náà wà lọ́hùn. Ẹ mọ̀ pé bí wọ́n bá ń lọ bá ń lọ wọ́n pé ilẹ̀ onírúurú kí rúurú ọmọ gbé bẹ́ẹ̀. Ilẹ̀ ìrorò kí rúurú ọmọ gbé bẹ́ẹ̀. Bá a ti wà nílé yìí bẹ́ẹ̀ làwọn náà ń bẹ lọ́hùn. Tọ́nà sáyé wọn. Bá a ti wà yìí làwọn náà nílùú. Bá a ti wà nílẹ̀ bá ń ti ń ṣe láyé bẹ́ẹ̀ là ń ṣe lọ́run. Àwọn náà ń ṣe jù. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń jù. Àwa là ń wá bá a sọ̀rọ̀ káàkiri. Nígbà Ọlọ́run wá ti iwájú wọn lọ. Ààyè mọ̀ṣẹ́ náà mi mo ṣe ijọ́ 9 lẹ́yìn ẹran rí. Ijọ́ 9. Lẹ́yìn ẹran kí ló ṣẹlẹ̀? Mo yìí mọ́ sí kòkó. Kí lè wá ń ṣe ìdíjọ́ 9? Bí mo bá sì padà lẹ́yìn rẹ̀ ń sọnù. Tẹ́ran ní wà mú yẹn mọ̀ náà ni. Òun ní wà mú ẹni ní mọ́ ọdẹ mọ́ ni. Irọ́ o. Bísímìlà. Wọ́n ń gbọ́ yìí. Ẹran ní ó mú yẹn mọ̀ náà. Ẹni ní mọ́ ọdẹ mọ́ ni. Tọ́ ọ bá yìí mọ́ sí àdènẹ̀kú. Tọ́ ń bá ń tọ̀ ọ lọ. Má pọ̀ ọ́ padà o. Tọ́ ọ bá padà olúwa sọnù. Olúwa rẹ̀ ó sọnù. Olúwa sọnù. Ṣùgbọ́n tọ́ ọ bá padà yóò mú ọ débi tí àpẹẹrẹ ibi tí ó dádúgbò yìí rí. Níbẹ̀ ni ó wò sí. Tàbí pé ọ̀nà tájà náà kù ń tọ̀. Tá a fi lọ rèé pa ń wájú. Ẹ wà á kàn lọ dáná ìlú. Lọ́nà náà làátọ̀. Ó lọ já. Mọ̀ ń gbọ́ yín. Mo báyìí mọ̀ sí ẹ̀tù. Mo tara ara ṣẹ́tù ẹ̀tù tara ara sí. Ní pé ẹni òun lọ́pàá ọmọ ẹni tó kọ́ ọ lójú ni. Iṣẹ́ bàbá mi ní ẹ̀gbẹ́ olówó méjì àrónídá. Àróní o. Bàbá mi roko ìbọn ní. Èyí ẹ̀nà. Iṣẹ́ ọdẹ náà ni. Iṣẹ́ ọdẹ ni. Nẹ́ẹ̀lì mi náà sì bá nẹ́ẹ̀lì mi náà sí. Àbí o. Ní ìsàlù yìí lónìí mi lọ lọ́dẹ ibẹ̀. Gbogbo àwọn yòókù lẹ́yìn ni wọ́n wà. Ibà. Ká pé ń gbèrò sẹ́yìn. Oyè ta fún ẹnìkan nígbà ó ṣe pé lọ́wọ́ bàbá mi mo bá rí pé ó máa lọ sí iye ọmọdé bàbá mi ní. Ọmọdé abíire ni. Ṣùgbọ́n tó bá di wípé mo bá ti gbé dé òun ní ọ̀rìn sí eré ẹni tí ó bá fún kábíyèsí ní ọ̀wá fún wípé ẹni yìí o. Ẹ̀yà mo lọ. Ń lọ lọ́wọ́ fún. Fún kábíyèsí. Lọ fún kábíyèsí lẹ́yìn ìkúnlẹ̀ sí ilé ẹ̀ wá. Lẹ́yìn ìkúnlẹ̀ rẹ̀ nílé ẹ̀ wá. Bàbá ṣe é pa sángàrí. Sanga. Ẹlẹ́nu funfun. Màsíà. Màsíà ni wọ́n pè bẹ́ẹ̀. Ó náà ní gbogbo kan. Ìka àmújẹun lélẹ̀ mi. Òun náà là ń pè ní èṣù bẹ́ẹ̀. Ìka àmújẹun lélẹ̀ mi. Mélòó lẹ parí? Wọ́n pa 17. 17. Bàbá 17. Ṣé ẹ mọ̀ pé Màsíà lọ́hùn ni? Ó ní ohun tá ọgbọ́n tá a dá sí. Mo à ń gbọ́. Màá ṣe àti ẹ̀rọ díẹ̀. Àwọn bàbá mi lé mi lọ́wọ́. Bí kẹ́ ẹ máa pa Màsíà. Bẹ́ẹ̀ tó nǹkan kan ara. Lẹ́kẹ́tẹ́ báyìí ní oṣù. Tí Màsíà ọba wálé. Tí Màsíà ọba wálé. Kì í ṣe pé ọ máa lé kí. Tí ọba kú. Tí ọba kú. Níbi tó dúró ń bẹ̀ lọ́ba. Yóò máa wọ̀ ọ́ sàn báyìí. Ó wá fira rẹ̀ tọrọ nù. Ó wá fira rẹ̀ tọrọ nù. Ṣùgbọ́n ìwọ̀ tí ń bẹ lára Màsíà. Ó
ó yẹ ká fún wa. Tí o bá pa màṣẹ ò gbọ́dọ̀ kún lóòjọ́. Èèyàn gbọ́dọ̀ Ò gbọ́dọ̀ kún lóòjọ́. èèyàn gbọ́dọ̀ kún lóòjọ́. Ó dijọ́ kejì. Ó dijọ́ kejì. Torí kẹ́ni. Ọjọ́ wọn díẹ̀. Ọjọ́ wọn díẹ̀. Ọ̀hún wà ń bẹ́ẹ̀. Oyè òkun ní yàjóyàjó. Èwo tó ni. Ẹ̀ẹ̀kejì tí o bá pa màṣẹ tí o bá pa màṣẹ àwọn gbọ́dọ̀ fọ́n lé tútù rẹ̀. Kẹ́yìn ó ti mọ̀. Kẹ́yìn ó ti mọ̀. Wọ́n gbọ́dọ̀ ti kọ́ yàn. Wọ́n gbọ́dọ̀ ti kọ́. Gbogbo nǹkan tó bá yẹ kẹ́yìn ò mú lọ láti lé yóò ti mú. Bọ́ ọ bá tiẹ̀ mú kẹ̀kẹ́ lọ́wọ́ láti lé. Tí o bá yìnbọn sí màṣẹ tó bá lulẹ̀ báyìí o gbọ́dọ̀ lọ sa aládàá. Èèyàn gbọ́dọ̀ lọ sa aládàá torí kẹ́ni. Kò gbọ́dọ̀ ta àpẹ sí yẹn la. Kò gbọ́dọ̀ ta ìpẹ́ sí yẹn la. Tó bá ń tasẹ̀ báyìí kò gbọ́dọ̀ ta sí yẹn la. Kí ló dé? Kí ni ó ṣẹlẹ̀? Olúwa wà yẹn yóò yà wọ́n èèyàn. Yóò ya wèrè. Yóò ya wèrè. Tí o bá yìnbọn sí màṣẹ ó ti fojú bu ibi tó tètè bu ìpè báyìí tó fi máa ra. Tẹ́yìn ó fi máa ra ojú. Tó fi máa ra gbogbo ìkẹ́rẹ̀ báyìí. Kọ́ má mú láàrin lọ lé. Kí ló tẹ̀yìn òkú mú bí èédú lọ láti ilé àbátìké? Kò ṣeé mú bẹ́ẹ̀. Ó di kíní ọta àbọn ẹ̀tù tó gbogbo lọ́mọ̀ bó tó ọ̀rọ̀ mi díẹ̀ ó mú gúgúrú díẹ̀ ọ̀dà àsápò bí àtàrí òní wọ́n. Bẹ́ẹ̀ni. Dùkẹ́dùkẹ́ lórí ọmọ akókì. Ṣùgbọ́n nǹkan tí àmú lọ́wọ́ ilé ènìyàn wà ní ìtagbà fi ń jẹ ẹ̀kọ́ yóò wà lábẹ́ ìwé tẹ́lẹ̀. tó ẹ̀wọ́ rẹ̀ tó bá ti ṣe bẹ́ẹ̀ nìtàn. Bẹ́ẹ̀ni. Tó bá dijọ́ kejì tẹ́ bá lọ tù torí pé tó bá ṣubú yọ̀gà tó bá yìí lẹ̀. Tó bá ṣubú tán. Yọ̀gà tó bá yìí lẹ̀. Wọ́n bá mú nǹkan tí wọ́n fi ṣe tí wọ́n fi ṣe mọ́ tí wọ́n fi síndì yóò wá kú gìrìrì yóò sùn tó bá sùn yóò lọlẹ̀. Yóò lọlẹ̀ bó ṣe yẹ kó wà. Yóò wà bó ti wà bó ti lẹ́tọ̀ kó wà. Ẹran ti kú rẹ̀ láìsẹ̀ kú nù. Ọbẹ̀ dé ni. Látànà. Ṣùgbọ́n èèwọ̀ rẹ̀ tọ́tọ́ kú ọbẹ̀ tá a bá fi kún màṣíà a gbọ́dọ̀ fi kún gàlà. A gbọ́dọ̀ fi kún ìgàlà. A gbọ́dọ̀ fi kún gàlà. A lè fi kún ẹran mi. A lè fi kẹrẹ mi ṣùgbọ́n a gbọ́dọ̀ fi kún gàlà. Bàbá tí wọ́n bá ti fi kún màṣíà bí ọdún 10 sẹ́yìn nǹkan. Wà á gbọ́dọ̀ fi kún. Ní ẹ̀lọ́bẹ̀ fi pẹ̀lú pọ̀ ní ẹgbẹ́. Àyà mọ́bẹ̀ eléyàn aṣọ lónìí. Kí ló fi kún mí? Kí ló fi kún mí? Á ní ọ̀bẹ mi. Ń bọ̀ bí ọ̀tá lọ́jà. Tọ́ bá tán lọ́rọ̀ ọ̀bẹ mi ìtọ́jú àti ìkú ń kọ́. Á tó sọ ọ̀yún náà nù ni. Sọ́lẹ̀tọ̀ kó rí bẹ́ẹ̀. Níjọ́ á fi kún gàlà ní mọ̀. Ẹgbẹ́ àwọn ọmọ máa lọ mú ọ̀bẹ nínú gbérí wa ń kọ́. Ní á fi kún gàlà. Ó ti lámí. Ọ̀bẹ tá à ń fi kún gàlà. Bẹ́ẹ̀ni. Tí ọba ṣe yẹ ọba pakọ̀ gàlà á wà á mú ẹ̀pọ̀n rẹ̀. Ẹ̀pọ̀n rẹ̀. Á yọ ẹ̀pọ̀n gàlà rẹ̀. Á wà á fi bọ èèpo ọ̀bẹ rẹ̀. Èèpo ọ̀bẹ yóò ti wà ńbẹ̀ pé. Yóò ti wà ńbẹ̀ pé ọ̀bẹ tá à ń fi kún gàlà láti ilé nǹkan. Bàbá wa sàmì sí ọ̀bẹ tá a fi kún màṣíà. Ṣé làá ṣe sára ọ̀bẹ tiẹ̀? Òun ó lò ó ká lọ́rùn. Òka. Èwo ló ká? Tí ọba dé ọ̀dọ̀ alágbẹ̀dẹ tí ọba rọ ọ̀bẹ wọ́n wá mú irin kan wọ́n fi sí ní ọrùn báyìí. Ọ̀bẹ tá a fi kún màṣíà rèé o. Ọ̀bẹ tá a fi kún màṣíà ní o sì ní dáwọn ọmọ kéékèèké ọfọwọ́ kàn torí ìyá tán lé ìwọ̀sí mi torí pé tó bá ké ọmọ kan lọ́wọ́ lórí ó tù mí. Ọba tó ké ọmọ kankan lọ́wọ́. Kí ni ó ṣẹlẹ̀ sọ́mọ? Olúwo ò ní gbádùn rẹ̀ mọ́. Kí ni ó sọmọ? Làákàyè rẹ̀ ní tó nǹkan. Ǹtẹ́ ẹ bá ṣoògùn sọ̀yè fún kọ́. Tẹ́ ẹ bá ṣoògùn sọ̀yè fún. Àbí yọ. Ẹ mọ̀ wípé àbọ̀mọ̀ wọn yọ̀dẹ̀ ni. Yọ̀ yọ̀dẹ̀ díẹ̀. Èmi ò ní mọ́bẹ̀ ń wálé o. Irú ọ̀bẹ wà nù. Èmi yàrá yìí. Tó ń bá ń tó kọ ọdẹ bọ̀. Bẹ́ẹ̀ni. Tó ń bá ń bọ̀ ní yàrá alẹ́ ọdẹ rẹ̀ lọ́ọ́lọ́ bẹ̀rù rẹ̀ sí.
tọmọkùnrin ò ní bọ̀wọ̀. ọmọ kankan ò ní wọ̀. Nígbà tí gbẹ̀mí bẹ lójú méjèèjì. lójú méjèèjì tó bá kọ́lé